ó mà ṣe o. Ṣe ni ọ̀sẹ̀ yìí kò dáadùn rárá o fún Biola Adebayo. Ṣe ni princess ìyá ọmọ tí wọ́n ní bàbá Ìjẹ̀ṣà fipá bá lòpọ̀ ti jáde síta báyìí o láti wá sọ̀rọ̀, ṣùgbọ́n Biola Adebayo ní princess dojọ́rọ̀ rẹ̀ kọ́ o. Bí ó sì ṣe ń fìbínú bá a sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ó ń ṣẹ́ ìpè fún ẹ farabalẹ̀ kí wá gbọ́ ohun tí princess sọ sí Biola Adebayo. Ṣé ẹ̀yin náà ti gbọ́ ohun èyí tí ó tún ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ sí Ijoba Lande lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó sì tún já rìnrìn lórí ayélujára tí a ní kẹ́ tètè mú wá sí tí gbẹ̀yìn olólùfẹ́ wa. Ẹ farabalẹ̀ báyìí kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fi lé nǹkan kájọ jẹ ìgbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Fún àwọn tí àbá sí ti tẹ̀lé ìkànnì yẹn jù ẹ bá wa tẹ̀lé ìkànnì yìí ká lè bá àjọ máa jẹ̀gbádùn àwọn ìròyìn náà. Ẹ ṣe fún gbígbọ́ tí ẹ̀ ń gbọ́ wa, ẹ máa bá wa ká lọ báyìí. Ọmọkùnrin tí ó máa ń ṣe àwọn eré kéékèèké lórí ayélujára ni tí eléyìnbó ń pè ní skit maker tí orúkọ rẹ̀ ń jẹ́ Kẹhin mọ̀rúfù tí gbogbo ènìyàn máa ń pè ní Ijoba Lande ni a ní kí a wá gbé yín débẹ̀ o kí a wá ṣàlàyé ibi tí ọ̀rọ̀ rẹ̀ dé dúró báyìí látàrí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Ṣebí tí a kò bá gbàgbé wípé gbogbo bí nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ ń bá dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run wípé ó kú yí Ọlọ́run o látàrí ìṣẹ̀lẹ̀ kan eléyìí tí ó ṣẹlẹ̀ láàrin òun àti ọlọ́pàá tí ó sì kù díẹ̀ kí wọ́n fọ́ ojú rẹ̀ torí ṣe ni wọ́n fi ẹ̀ṣẹ́ bà á ní ojú tí ẹ̀jẹ̀ sì ń sàn wọ̀rùwọ̀rù láti ojú rẹ̀ tí ojú rẹ̀ kò sì tún tí ì padà bọ̀ sípò di bí a ṣe ń sọ yìí. Eré ni àwọn ènìyàn kọ́kọ́ pe ọ̀rọ̀ náà nígbà tí ọmọkùnrin náà kọ́kọ́ gbé fọ́nrán náà jáde níbi tí ẹ̀jẹ̀ ti kún gbogbo aṣọ rẹ̀ tí ojú àti ẹnu rẹ̀ sì ń ṣẹ̀jẹ̀ wọ̀rùwọ̀rù. Níṣe ni ó ń sun ẹkún tí ó sì ń pariwo tí àwọn tí ó sì wà nítòsí rẹ̀ sì ń da omi lé lórí. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ọmọkùnrin rò pé eré ni ó ń yà àfìgbà tí ọmọkùnrin tí ó ṣẹ̀ṣẹ̀ dé láti orílẹ̀-èdè UK jáde síta tí ó sì wá ṣàlàyé ohun tí ó ṣẹlẹ̀ tí ó sì sọ pé òun kò ṣe fíìmù o tí òun kò sì díbọ́n nípa bí òun ṣe ń pariwo tí ẹ̀jẹ̀ sì kún gbogbo ojú àti ẹnu òun. Ó ní àwọn ọlọ́pàá ni wọ́n fẹ́ pa àwọn o. Ijoba Lande ní òun kò dá àwọn tí wọ́n rò pé kọ́ńtẹ́ǹtì lòun ń ṣe ní ẹ̀bi nítorí wọ́n rò pé iṣẹ́ òun ni òun ń ṣe ni. Ṣùgbọ́n òṣèré náà ní díẹ̀ ló kù kí ẹlẹ́kọ̀ọ́ ọ̀run kí ó polówó fún òun pẹ̀lú ìyà ńlá tí àwọn ọlọ́pàá náà fi jẹ òun. Ọmọkùnrin yìí ní nǹkan bí aago 12 kù bí ìṣẹ́jú 20 ni àwọn jáde nígbà tí àwọn sì dé ilé epo tó tà kan ni àwọn yà láti ra epo tí ọ̀rẹ́ òun sì bọ́ sílẹ̀ lọ ra epo náà. Ó ní inú mọ́tò ni òun wà ó ní ọkọ̀ kórópè kan tí ó páàkì síwájú àwọn. Ijoba Lande ní bí àwọn ènìyàn yìí ṣe sọ̀kalẹ̀ nínú mọ́tò nìyẹn pẹ̀lú ìbọn ní ẹ̀rù bá ba òun tí òun sì ń sọ ní ọkàn òun pé ṣé wàhálà ò ti dé báyìí. Ó ní òun kọ́kọ́ rò pé ajínigbé ni wọ́n. Ó ní ohun tí ó sì mú ẹ̀rù bá àwọn ni pé òun ṣẹ̀ṣẹ̀ dé láti UK ni ọ̀rẹ́ òun tí àwọn jọ wà nínú mọ́tò náà òun náà ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà ni. Ó ní ohun tí ó ba òun ní ẹ̀rù nìyẹn pé kó má jẹ́ wípé àwọn ènìyàn náà rò pé òun kó wọn lákan wá láti ìlú òyìnbó tí wọ́n sì wá ṣe bẹ́ẹ̀ dá òun ní ọ̀nà ni. Ó ní nígbà tí wọ́n súnmọ́ àwọn òun rí i pé àwọn ọlọ́pàá ni wọ́n wo gbogbo ara òun wọn ò rí nǹkan kan. Lẹ́yìn èyí ni wọ́n ní kí ọ̀rẹ́ òun lọ sí búùtù tí wọn kò sì rí ohunkóhun tí ó lòdì sí òfin nínú búùtù àwọn. Lẹ́yìn èyí ni wọ́n padà dé tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tú ara ọ̀rẹ́ òun. Èyí ni ó mú kí ìyẹn béèrè wípé kí ni ó ṣẹlẹ̀. Ó ní kí ló dé tí ẹ fẹ́ máa wo ara mi láì jẹ́ pé mo fún yín ní àṣẹ. Ijoba Lande ní níṣe ni ọlọ́pàá tí ó jẹ́ ọ̀gá wọn pariwo kan náà pé mo ní kẹ́ ẹ yẹ gbogbo ara wọn wò. Ó ní ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Níṣe ni wọ́n kó gbogbo ohun tí ó wà lápò rẹ̀ jáde. Nígbà tí ó sì béèrè pé àgọ́ ọlọ́pàá wo ni wọ́n ti wá, wọn ò dá òun lóhùn o. Òun tún ní pé kí wọ́n máa gbé àwọn lọ sí station wọn ò gbé wọn lọ. Èyí ni ó mú mi yọ fóònù mi bọ́ta tí mo sì bẹ̀rẹ̀ sí ní ka ohun tí ó ń ṣẹlẹ̀ níbẹ̀ kó má di wípé ọ̀tọ̀ ni ohun tí wọ́n máa rí lápò rẹ̀ ọ̀tọ̀ ni ohun tí wọ́n máa sọ pé àwọn rí. Bí mo ṣe ń rẹ́kọ́ọ̀dì wọn ni èyí tí ó darí wọn ní ṣé òun rẹ́kọ́ọ̀dì wa ni àbí bí ó ṣe súnmọ́ mi nìyẹn tí ó fún mi ní ẹ̀ṣẹ́ ní ẹnu tí ètè mi sì bẹ́jẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ gba fóònù ní ọwọ́ mi bí wọ́n ṣe ń jìjà dù láti gba fóònù mi ní ọwọ́ mi ni òun náà gbìyànjú láti rìkọ́ọ̀dì gbogbo ohun tí ó ṣẹlẹ̀. Ijoba Lande ní wọ́n padà gba fóònù òun o. Wọ́n gba owó tí ó lé ní $1,000 fóònù àti àwọn nǹkan mìíràn lọ́wọ́ ọ̀rẹ́ òun yìí. Ó ní ohun tí ó jẹ́ kàyéfì fún òun ni pé kò sí orúkọ kankan lára aṣọ ọlọ́pàá tí wọ́n wọ̀ tí ènìyàn yóò fi lè dá wọn mọ̀. Ó ní bí wọ́n ṣe kó sí ọkọ̀ kórópè tí ó ń gbé wọn lọ ni àwọn náà lé wọn lọ ṣùgbọ́n àfi bíi pé ọmọkùnrin yìí fi òkò lùkì. Nígbà tí wọ́n dé oríta Abraham Adesanya tí wọ́n tún rí ọlọ́pàá bíi 6 mìíràn tí àwọn náà dá ọkọ̀ dúró tí wọ́n ń wo àwọn ẹrù tí ó wà nínú rẹ̀. Lande ní àwọn ọlọ́pàá yìí ni òun lọ bá nígbà tí òun rí pé àwọn ti àkọ́kọ́ tí ó gba ẹrù àwọn dúró ní ọ̀dọ̀ wọn tí òun sì sọ fún wọn wípé kí wọ́n bá wọn wo àwọn ọlọ́pàá yìí o. Wọ́n dá àwọn dúró wọ́n gba ẹrù ní ọwọ́ àwọn. Ó ní ṣe ni ọlọ́pàá yìí ní òun ń ṣe èrè wípé ṣé kí òun máa lọ bá ọ̀gá òun ro ẹjọ́ ni àfi bí àwọn ọlọ́pàá tí ó gba ẹrù ní ọwọ́ àwọn ṣe bẹ̀rẹ̀ sí ní
lu òun, bẹ́ẹ̀ ni wọ́n lu òṣèré títí gbogbo ojú rẹ̀ fi bẹ́jẹ̀ tí ẹnu rẹ̀ sì wú. Lande ní lẹ́yìn èyí ni àwọn fi ọ̀rọ̀ náà tó ọlọ́pàá Àjà létí. Ó ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà ni àwọn tó mọ̀ pé station ẹlẹ́mọ̀rọ̀ ni wọ́n ti wá. Ó ní ọ̀gá ọlọ́pàá tí àwọn bá ní ẹlẹ́mọ̀rọ̀ yìí CSP Gbọ́láhàn gbé àwọn lọ sí ilé ìwòsàn. Àwọn ti tọ́jú ara wọn tí ó sì san gbogbo owó tí wọ́n gbà níbẹ̀. Òṣèré yìí ní Ọlọ́run ló yọ òun, bí bẹ́ẹ̀ kọ́ àwọn ọlọ́pàá náà kò bá pa àwọn dànù. Bẹ́ẹ̀ ni ó dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá tí ó wà ní eré ají bí wọ́n ṣe yanjú ọ̀rọ̀ náà tí wọ́n sì kó àwọn ọlọ́pàá létí lápá òun sí àtìmọ́lé. ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ni ó sì ń bá dúpẹ́ tí wọ́n sì ń bá dúpẹ́ wípé kò la ẹ̀mí rẹ̀ lọ. Ṣùgbọ́n nínú gbogbo àlàyé tí Ijoba Lande ṣe kalẹ̀, èyí tí ó dùn mọ́ àwọn olólùfẹ́ rẹ̀ nínú ni pé ọmọkùnrin náà ti ń sọ òyìnbó dáadáa bí ó tilẹ̀ jẹ́ wípé kò tí ì dẹ̀mọ́ná pátápátá. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìmúra rẹ̀ pàápàá náà ti yàtọ̀ dáadáa. èyí tí ó ti ìlú èbó dé yìí, àwọn àyípadà rere tí àwọn fẹ́ máa rí níra rẹ̀ nìyẹn. láti rí gbọ́ lórí ayélujára la ní ká tètè wá gbé ẹ̀yìn olólùfẹ́ wa náà débẹ̀ o, wípé àwọn ọlọ́pàá ti padà dá sí ọ̀rọ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ sí Ijoba Lande ní bíi oṣù mélòó kan lóhùn tí wọ́n sì ti yanjú ọ̀rọ̀ náà. Ṣe ni wọ́n sì ṣe ìtọ́jú Ijoba Lande. Ohun tí ẹ̀yin náà bá rí sí ẹ fi sí abala àríwísí. báyìí tó ṣe ń lọ á tún jẹ́ kẹ́ ẹ máa gbọ́. ṣe bí ìgbésẹ̀ tí a ó gbé tí ó mú kí ọmọ aráyé kọ ẹ̀yìn sí wa, kí Ọlọ́run má jẹ́ ká gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ ni o. àti ọjọ́ Sunday báyìí ni àwọn ọmọ orílẹ̀-èdè wa pàápàá jùlọ àwọn olólùfẹ́ Biola Adebayo máa ti ń dragẹ̀ gidigidi tí wọ́n sì ń fún jẹ ní gbàgbós. kódà ṣe ni wọ́n tún unfollow rẹ̀ tí wọ́n sì tún report àkáǹtì rẹ̀. ṣùgbọ́n nígbà tí Biola Adebayo rí bí èpè tí wọ́n ń gbéṣẹ́ ti pọ̀ jù àti àwọn ọ̀rọ̀ kàbìtì eléyìí tí wọ́n ń sọ sí i, ẹni ó ní láti delete gbogbo fọ́nrán ìfọ̀rọ̀wérọ̀ náà ní orí ìkànnì rẹ̀ àti Instagram àti ti YouTube. Ìgbà tí ó sì delete àwọn fọ́nrán ìfọ̀rọ̀wérọ̀ yìí, pẹ̀lú ibi tó ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà pátápátá ni ó delete kúrò lórí ìkànnì rẹ̀. bí ó ṣe delete rẹ̀ tán ni Biola Adebayo ti bọ́ síta lórí ayélujára o, tí ó sì ṣe fọ́nrán kan jáde. bẹ́ẹ̀ ni ó ń bẹ gbogbo àwọn ọmọ Nàìjíríà àti àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá. ṣe ló sì sọ nínú fọ́nrán eléyìí tí ó ṣe tí ó bẹ̀rẹ̀ sí ní bẹ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé kí wọ́n forí jìn òun o. ẹ ló ṣàlàyé bí ó ṣe di pé bàbá Ìjẹ̀ṣà wá sí orí ìkànnì rẹ̀, wípé láti ọ̀sẹ̀ tí bàbá Ìjẹ̀ṣà ti jáde lọ́gbà ẹ̀wọ̀n ni òun ti pè wọ́n wípé ṣé wọn yóò wá sí orí ìkànnì òun láti wá sí ìfọ̀rọ̀wérọ̀. ṣùgbọ́n tí ó ní bàbá Ìjẹ̀ṣà dáhùn ní ìgbà náà lọ́hùn wípé òun kò tí ì ṣetán fún ìfọ̀rọ̀wérọ̀ kankan, wípé òun sì ń ṣe ohun kan tàbí méjì lọ́wọ́. ṣùgbọ́n tí bàbá Ìjẹ̀ṣà sì padà pé òun ní ọ̀sẹ̀ eléyìí tí a lò kọjá tí ó ní òun ti tán fún ìfọ̀rọ̀wérọ̀. kódà sí ni ó ní àwọn ilé-iṣẹ́ mìíràn náà ti ń pe òun, ṣùgbọ́n òun kọ́kọ́ fẹ́ wá dá Biola Adebayo lóhùn kí òun tó lọ sí orí ìkànnì mìíràn fún ìfọ̀rọ̀wérọ̀. tí Biola Adebayo sì tẹ̀síwájú láti máa bẹ àwọn ènìyàn pátápátá kí wọ́n forí jì òun o. ṣe ni ó sì tún sọ wípé gbogbo ìrọ́kàn òun ni pé bàbá Ìjẹ̀ṣà yóò wá bẹ̀bẹ̀ fún àforíjì ní ọwọ́ gbogbo àwọn ènìyàn àti àwọn olólùfẹ́ rẹ̀ kí ó bá lè tẹ̀síwájú nínú ìgbésí ayé rẹ̀ ni o. gbọ́n ọ̀tọ̀ ni ọ̀nà tí ọ̀rọ̀ náà bá yọ. bẹ́ẹ̀ ni Biola tún sọ nínú fọ́nrán eléyìí tí ó ṣe láti fi bẹ̀bẹ̀ wípé òun gangan náà ti la irú làkọjá ìfipábánilòpọ̀ rí tí òun sì mọ bí ó ṣe máa ń rí. kódà ó gba òun ní àsìkò púpọ̀ láti lè gbàgbé ìṣẹ̀lẹ̀ náà ní ọdún náà lọ́hùn. bẹ́ẹ̀ ni ó sọ wípé òun kò gbé bàbá Ìjẹ̀ṣà wá láti wá ṣe àtìlẹ́yìn fún tàbí láti jẹ́ kí ó máa wá gba ojúrere ní ọ̀dọ̀ àwọn ọmọ Nàìjíríà o, wípé òun gbé wá torí kí ó bá lè bẹ́ẹ̀ kí àwọn ènìyàn sì lè foríjì. ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà sì gba ibòmíràn yọ. báyìí ni ó ṣe bẹ̀bẹ̀ fún àforíjì ní ọwọ́ àwọn olólùfẹ́ rẹ̀ àti ọmọ Nàìjíríà lápapọ̀. ṣùgbọ́n ṣe ni ìyá ọmọ tí wọ́n ní bàbá Ìjẹ̀ṣà fipá bá lòpọ̀ yẹn Princess náà ti jáde wá sórí ayélujára báyìí tí ó sì ti ń fọ kàkà kí ṣe ni ó faraya gidigidi. ṣùgbọ́n Biola Adebayo ni ó dojú gbogbo ọ̀rọ̀ rẹ̀ kọ o. Princess pé Biola Adebayo ní ìkà, ó ní ìkà ìdání o, wípé tí ò bá kí n sí pé ìkà ni, tí ó bá jẹ́ ọmọ rẹ̀ ni wọ́n ṣe irú rẹ̀ fún, tí ó máa jẹ́ gba irú rẹ̀. ó ní báwo ni ó ṣe máa ṣe rí lára rẹ̀ tí ó bá jẹ́ wípé ọmọ rẹ̀ ni wọ́n fi ipá bá lò pọ̀. bẹ́ẹ̀ ni ó tún sọ wípé ìgbà tí ó ń sọ wípé ọ̀gá òun ni bàbá Ìjẹ̀ṣà jẹ́ nídìí iṣẹ́ eré tíátà. Princess ní tí ẹni tí ó bá jẹ́ ọ̀gá fún un nídìí iṣẹ́ bá ní kí ó ti ọwọ́ bọ̀ náà tí ó máa kí ọwọ́ bọ̀, wípé kò yẹ kí ó jẹ́ wípé bàbá Ìjẹ̀ṣà ni yóò máa kọ́ ní iṣẹ́ rẹ̀. Princess sọ nínú rẹ̀ wípé ó ní ká tiẹ̀ wá gbà wípé Biola rò wípé bàbá Ìjẹ̀ṣà máa wá sí orí ìkànnì rẹ̀ láti wá bẹ̀bẹ̀, tí ó sì ṣe àkíyèsí wípé títí tí ẹ fi ṣe ìfọ̀rọ̀wérọ̀ náà tán tí ò sì bẹ ẹ̀bẹ̀, ó yẹ kí ìwọ gan lè dá ọ̀rọ̀ náà sílẹ̀ wípé bàbá Ìjẹ̀ṣà kí ló dé ẹ ò tí ì fi wá bẹ gbogbo àwọn olólùfẹ́ yín. bẹ́ẹ̀ ni ó tún sọ wípé Biola kì í ṣe èèyàn dáadáa, wípé ó ti tó ọdún 5 tí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ yẹn ní ọdún 2021 tí àìsí ti wà ní ọdún 2026 báyìí. ó ní lótìtọ́ ni Biola máa ń pe òun tí àwọn sì tún jọ máa ń chat, ṣùgbọ́n kò fi ìgbà kankan béèrè ọmọ tí wọ́n fi bá lò pọ̀ ní ọwọ́ òun o, wípé báwo tiẹ̀ ní ọmọ náà o, bó o ní ara rẹ̀, ṣé àlàáfíà ló wà o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ẹni Princess tún gbé iṣẹ́ ìpè tí ó sì tún
ní òun fà lé kóòtù Ọlọ́run lọ́wọ́. ẹni princess tún mọ̀rọ̀ ba ibi tí Biola Adebayo ti sọ̀rọ̀ nípa wípé òun náà la irú nǹkan bẹ́ẹ̀ kọjá rí, wípé wọ́n ti fipá bá òun náà lò pọ̀ rí. princess ní báwo ni yóò ṣe rí ní ara rẹ̀ tí ó bá rí ẹni tí ó fi ipá bá òun náà lò pọ̀ rí, tí ó sì lọ sórí ayélujára láti ló mọ́ sọ wípé irọ́ ni Biola ń pamọ́ òun. Báyìí sì ni àṣírí oríṣiríṣi ọ̀rọ̀ eléyìí tí princess jáde síta láti sọ sí Biola Adebayo látàrí ẹ̀bẹ̀ tí ó wá bẹ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn ọmọ Nàìjíríà lápapọ̀ pé kí wọ́n má ṣe bínú sí òun, wípé òun kò sí àtìlẹ́yìn fún ẹni tí ó ń fipá báni lò pọ̀ o, òun kò sì lọ́wọ́ sí i. àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tàbí èjì tí ó sọ nínú fọ́nrán tí ó sọ bí princess ìyá ọmọ tí wọ́n ní bàbá Ìjẹ̀ṣà fipá bá lò nínú tí ó sì jáde síta láti kọjú Biola Adebayo yìí láṣìírí tí ó ń já rìn lórí ayélujára tí a ní ká mú wá sí ti gbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. ohun tí ẹ̀yin náà bá sì rí sí ẹ fi sí abala àríwísí yẹn comment section wípé ṣé ó dáa bí Biola Adebayo ṣe jáde wá láti wá bẹ gbogbo ọmọ Nàìjíríà àbí ó tún ti ṣe tí ò dáa ní èyí tí lẹ́yìn ìgbà tó tún wá bẹ̀bẹ̀ báyìí nísìn wọn làwọn èèyàn tó ti ń drágẹ̀ lọ́tún ló ṣe àgà ìyá ọmọ tí wọ́n ní bàbá Ìjẹ̀ṣà rèpù yẹn princess Ṣẹlẹ náà ti jáde wá fún un tí ó sì ti ń ṣe oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán fún bóun náà ṣe ń gbé sí pé ló ń drágẹ̀ ló ń fún jẹ ní gbàgbós. ìgbọ́ sí ẹ̀bí tó ń bẹnu wípé bí Biola Adebayo tún ṣe wá bẹ àwọn olólùfẹ́ rẹ̀ wípé tọ́ o òun ti gba ẹ̀bí lẹ́bi o òun sì ti wá bẹ̀bẹ̀ tó bí Yorùbá bọ̀ wọ́n ní wípé tẹ́lẹ̀ bí bá ti gbẹ̀bí rẹ̀ lẹ́bi kò yẹ kó pẹ́ ní orí ìkúnlẹ̀ mọ́ o kí wọ́n rẹ́ tó tún jẹ́ pé àwọn èèyàn tó ń dráàgì Biola Adebayo. ohun tí ẹ̀yin bá rí sẹ́yìn náà fi sí abala àríwísí bóyá ó dáa bó ṣe wá bẹ̀bẹ̀ o àbí kò dáa. ẹ ṣé fún igbó tí ẹ̀ ń gbọ́ wa ẹ jọ̀ọ́ ẹ má ṣe gbàgbé láti like ẹ comment kẹ́ subscribe sí orí ìkànnì yìí.